àmọ̀jù ńlọ bẹkùn Sàárẹ jẹ́ àmọ̀jù ńlọ bẹkùn Sàárẹ jẹ́. Ìtàn dòwe ni ìtàn yìí ní ilẹ̀ Yorùbá nígbà kan rí. Ọmọkùnrin kan wà tó ń jẹ́ Sàárẹ. Sàárẹ ni ìyá rẹ̀ jí ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kan pé kí ó wá lọ rèé ká ilá wá lóko. Akáṣe bóúnjẹ bá ti kúrò nù ìṣẹ́bùṣe. Sàárẹ dìde, ó mú ọ̀bẹ akíṣèlé àti apẹ̀rẹ̀, ó gbanú oko lọ. Sàárẹ bẹ̀rẹ̀ sí ní ká ilá. Níbi tó ti ń ká ilá ni ó ti rí ẹranko kan tó gàdé tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ ló nà wọ́n. Ó ń ṣe nǹkan kan lọ́wọ́. Sàárẹ wò ó. Sàárẹ tìyanu. Sàárẹ ké pàrà, ó bẹ̀rẹ̀ sí ní sá lọ. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Eré òtéré là ń dọ́ra sáré bí ìgbà tí èèyàn bá ń jọ́ọ̀gì lọ lórí títì. Nígbà tí eré bá kọjá eré, ẹsẹ̀ wọ́n máa kàn wá ní ìpàkọ́. Sàárẹ sá eré wọnú abà níbi tí àwọn òbí rẹ̀ wà. Ó sì jókòó sílẹ̀ lẹ̀, ó ń mí tupètupè, ó ń mí tìyanu. Ó bẹ̀rẹ̀ sí ní dàtọ́ lẹ́nu, ó ń kàn tọ́ lẹ́nu tópá bí ajá tó ti lé ọ̀yà tí kò rí mú. Nígbà tó yá, ó ń béèrè lọ́wọ́ rẹ̀, Sàárẹ, kí ló ṣe ọ́? Kí ló ṣẹlẹ̀? Akáṣe kò tí ì sẹ́ni tó mọ nǹkan kan tó ṣe Sàárẹ látìgbà tí Sàárẹ ti dé. Àwọn fẹ́ máa sọ̀rọ̀. Àwọn àgbàlagbà tó wà bẹ́ẹ̀ wọ́n ní ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kára rẹ̀ balẹ̀, ẹ jẹ́ ó sọ̀rọ̀, ẹ jẹ́ kára rẹ̀ balẹ̀, ẹ jẹ́ ó sinmi. Báyìí ni wọ́n ń gbà bẹ́ẹ̀ nígbàgbọ́ ọtí. Nígbà tó yá tí Sàárẹ fẹ́ sọ̀rọ̀, Sàárẹ ní ẹ gbà mí, mo rí ẹkùn ni mo rí lóko. Ọlọ́run ló yọ mí. Gbogbo àwọn èèyàn ké, wọ́n ní Olúwa ṣeun o, ìyá Sàárẹ, àmọ̀kú oríire, àmọ̀kú ewu Ọlọ́run, ewu tó wu Sàárẹ yìí tí ò bá Sàárẹ lọ, àdúpẹ́ o. Ǹjẹ́ ẹ yá wá ewúrẹ́ kan kẹ́ fi bo orí Sàárẹ fún ikú tí kò kú lọ́jọ́ tòní. Akáṣe ẹkùn kan ti wà ní ìlú yìí tẹ́lẹ̀ rí tí ń yọ wọ́n lẹ́nu nínú ìlú náà. Níbi tí wọ́n ti ń ṣe èyí lọ́wọ́ ni Sàárẹ tó tún ní, ẹdú ẹ mọ̀ tí ì lọ o, àní ẹkùn tí mo rí ó ní ọwọ́ mẹ́rin, ìyẹn ni pé ọwọ́ méjì ẹsẹ̀ méjì. Gbogbo àwọn ènìyàn tọ́ ni ẹkùn máa ń ní ọwọ́ méjì ẹsẹ̀ méjì. Wọ́n ní àní ẹ lọ rèé pa ewúrẹ́ yìí, ewúrẹ́ tẹ́ so mọ́lẹ̀ yìí, ẹ lọ rèé pa kẹ́ fi bo orí Sàárẹ. Sàárẹ ní ẹdú ẹ mọ̀ tí ì lọ o, àní ẹkùn tí mo rí àló ní irú rẹ̀ gùn wá ń ṣe bí eléyìí. Àwọn èèyàn ní bẹ́ẹ̀ ni Akáṣe, bójú ẹkùn bá pọ́n, irú ẹkùn á sì máa lé bọ̀hùn. Ẹkùn ni Sàárẹ rí. A ní ẹ lọ rèé pa ẹran yìí kẹ́ fi bo orí Sàárẹ, ìyá Sàárẹ. Níbi tí wọ́n tuntun fẹ́ lọ pa ẹran ni Sàárẹ ní ẹdú, àní ẹ mọ̀ tí ì lọ sẹ́, ẹkùn tí mo rí sẹ́ àló ní àwọ̀ tó lóríṣiríṣi lára. Wọ́n ní òótọ́ ni bí ẹkùn ṣe máa ń rí nù. A ní ọmọ ẹkùn tó fín torítorí, ọmọ ẹkùn tó fín tìrùtìrù, ẹkùn ni Sàárẹ rí. Ẹ lọ rèé pa ẹran yìí, ẹ jẹ́ kí Sàárẹ kó jẹ ń bẹ̀, kí wọ́n sì fi bo orí rẹ̀, kí wọ́n pín fún àwọn èèyàn káàkiri. Sàárẹ ní ẹ mọ̀ tí ì lọ, àní ẹkùn tí mo rí ó ní àwọn ó ní bẹ́ẹ̀ ni àwọn gan la fi ń dá ẹkùn mọ̀, nítorí pé àwọn ẹkùn mọ̀ sí gìlọ̀. Wọ́n ní òótọ́ ni, ẹ tètè lọ pa ẹran yìí, ẹ fi bo orí Sàárẹ, jẹ́ kí Sàárẹ jẹ. Sàárẹ ya gbogbo nǹkan tó rí inú jẹ́ mọ́tò kánbàkánbà bí wọ́n ní ó dá ẹja lọ pẹran níbi tí wọ́n tuntun fẹ́ lọ pẹran. Ní Sàárẹ wá ní ẹdú o, àní ẹkùn tí mo rí, ẹkùn náà ó wá nawọ́ sókè bí eléyìí, ó wá ń ka ìlà jẹ. Àwọn èèyàn ní pé èèmọ̀ lukutu pẹ́bẹ́ sọ́mọ ní àbísù wọn ná abẹ́ẹ̀ rí. Ìran ẹkùn kan kì í kálá jẹ, ẹran lẹkùn máa ń jẹ, ẹkùn á sì jẹ eegun, á sì mú jẹ. Ìran ẹkùn kan kì í kálá jẹ. Àgbọ̀nrín ni Sàárẹ rí. Àgbọ̀nrín táwọn olóyìnbó ń pè ní antílópù òun ló rí. Àgbọ̀nrín ni máa ń kálá jẹ. La fi sọ wípé èpè ilá kì í má gbọ̀nrín. Báyìí ni Sàárẹ fífi àmọ̀jù fi ba ẹkùn tó rí jẹ́. Ní tòótọ́, tó bá ṣe ipò ti dánu dúró níbi àwọn nǹkan tó ti sọ tẹ́lẹ̀ ni, wọn ò bá pa ẹran, wọn ò bá fi bo orí rẹ̀, ìbá sì jẹ ẹran náà, àwọn èèyàn yòókù yóò tún jẹ. Àmọ́ síbẹ̀ kò dánu dúró, ó bẹ̀rẹ̀ ní ṣe oríṣiríṣi àsọdùn àmọ̀jù títí tí ó fi ba ẹkùn tí ó rí jẹ́. Ó ṣeéṣe ó lè jẹ́ pé ẹkùn ló rí lóòótọ́, àmọ́ nítorí àmọ̀jù tó ṣe yìí, ó ti fi ba ẹkùn náà jẹ́, nítorí pé ẹkùn kì í kálá jẹ. Àgbọ̀nrín ló máa ń kálá jẹ. Nítorí bẹ́ẹ̀ òun ló di ìtàn, ló di òwe, ló di ìṣẹ̀lẹ̀ di ìtàn di òwe tí àwọn baba ńlá wa ń lò títí di òní pé àmọ̀jù ló bẹkùn Sàárẹ jẹ́. Nígbà tí a bá rí ẹnìkan tó bá fẹ́ máa ṣe bíi pé èmi ni mo tó tá
táǹkù ta ló tún mọ̀ bí irú èmi, bóyá akẹ́kọ̀ọ́ kan ló gbé ìwé lé orí, bóyá ẹnìkan ló mọṣẹ́ kan ṣe jù àfi òun náà ni, ẹnìkan náà gbà síṣẹ́ níbi iṣẹ́ ìjọba lóríṣiríṣi ẹ̀mú mọ́ ni, kì í ṣe pé kéré kan tó bá pẹ́ tó bá yá lálá tó rókè ilẹ̀ ló ń bọ̀ àní ṣubú ẹja ṣọ̀ṣe. Kò sí nǹkan tá a ṣe nílé ayé yìí tó ṣe wípé àní dìtàn bó di ẹ̀yìn wá ọ̀la. Nǹkan tó mọ̀ lónìí ẹnìkan wà tó tún mọ̀ jù ọ lọ. Ẹ má jẹ́ a fi àmọ̀jù ká fi bà nǹkan tí a ní jẹ́ ní orí wa, ká fi bà ìwà wa jẹ́. Saheed Bákàrè Ọláwálé ló ń kọrin ewì sí yín létí. Títí ìgbà mi tá tó jọ máa pàdé, mo yẹnu mi kó tó orin mi ló kọ sí mi lẹ́nu. Ẹ bá mi follow page yìí, ẹ share rẹ̀, ẹ like rẹ̀, ẹ comment. Ọba òkè yóò dá ọ̀pọ̀lọpọ̀ oore bò yín. Tẹ́ bá tún ní àwọn nǹkan míì tẹ́ fẹ́ jẹ́ ká pẹ̀kẹ́ lù láti gbé yẹ̀wò, àṣetán láti dá yín lò lẹ́yẹ kò sọ́kà. Títí ìgbà mi tá tó jọ máa pàdé.